Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Kò sí tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Olúgbọ́n, Olúkòyí, Àrẹ̀sà, Òǹpẹ̀tù, àwọn ní àjọ pààlà. Kò sí tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ṣẹ̀ yọjú ni, ó sì lọ́dún tó Ògbómọ̀ṣọ́ yọjú kó tó di pé wọ́n á fi ẹnìkan so lórí. Àwọn jẹ́sì ń pera wọn lálòǹgó, ọdẹ ní ìsàlòǹgó, ọbẹ̀ ìsàlòǹgó. Àwọn tí ń ṣọdẹ ní ń pera wọn lálòǹgó, ọbẹ̀ ìsì ṣọdẹ, wọ́n sọ ọba ní. Wọ́n sọ ọba ní. Ẹ bá láwọn ẹgbẹ́ àlòǹgó, àwọn ẹgbẹ́ ọdẹ ni tí wọ́n ń ṣọdẹ, tí wọ́n sì ń ṣọba. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀rù ní tilé toko. Mo sì kí bàbá wa kábíyèsí Òǹpẹ̀tù tilẹ̀ Ìjẹ̀rù. Ọlọ́run Olódùmarè tó láyé tó lọ́run yóò jẹ́ kí ẹ̀mí wọn gùn fún wa. Á ṣẹ́gun ọ̀tá, á rẹ̀yìn òdì, ọ̀tá méké ni, ọ̀tá àgbàlagbà ni, ọ̀tá nulé, ọ̀tá òde, á ṣẹ́gun alágbára lọ́wọ́ Ọlọ́run. Á borí gbogbo àwọn ọlọ̀tẹ̀ nílẹ̀ Ìjẹ̀rù yìí. Àwa alárẹ̀yìn àwọn ọ̀tá wa. Ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ ó ṣe mọ́gàjí, ó ṣe mọ́gàjí. Ọ̀sẹ́ni tó yan bàbá ètò di ariwo ní mọ́gàjí kankan. Èmi tí mo jókòó, èmi lọmọ ọba jókòó tó Ìbánkọ́lé. Èmi ni mọ́gàjí ìdílé Àsàmú Àtòèbí. Ìdílé Àsàmú Àtòèbí la mọ̀. Àmọ́ ìdílé Àtòèbí nìkan. Torí pé Àtòèbí ò jábọ́ ní sánmọ̀. Ẹnìkan ló bí. Ẹni tó sì bí náà jọba. Àsàmú ló bí Àtòèbí, ó sì jọba. Ó tó di pé Àtòèbí jẹ. Èyí ṣe ìyàwó kan ní Àsàmú ní, ìyàwó 17 ló ní. Gbogbo wọn sì bímọ fún un. So ìdílé Àsàmú Àtòèbí làwa mọ̀. Wọn ò sì yàn wọ́n ní mọ́gàjí. Ibi tí mo jókòó yìí ni mọ́gàjí ìdílé Àsàmú Àtòèbí ní gbogbo ilẹ̀ Ìjẹ̀rù yìí tí kábíyèsí sì fọwọ́ sí, tí gbogbo àwọn ìdílé tá a jọjọ́ mọ Àsàmú Àtòèbí tá a sì fọwọ́ sí. Gbogbo àwọn ìdílé gangan ń bẹ nílẹ̀ tí wọ́n jókòó tí wọ́n gbọ́ gbogbo tí wọ́n ń sọ yìí. Wọn ò yan bàbá ọ̀rọ̀ tí bàbá yìí tó dé sì tún sọ pé wọ́n mú Òǹpẹ̀tù lọ́dọ̀ Ṣọ̀ún. Irọ́ ńlá ni tí ò sóòótọ́ kankan bẹ́ẹ̀. Mẹ́lì mélòó lóde sí Ìjẹ̀rù yìí. Ọba ń dín ni wọ́n kọ́kọ́ wà kí wọ́n tó lọ òde. Bó ní ó ṣe pé ẹnìkan ni wọ́n bẹ ẹnìkan lọ́dọ̀ ẹnìkan. Kò sóòótọ́ ń bẹ. Kò sóòótọ́ ń bẹ. Irọ́ gbùgbùdù ni. Ẹ má sì láwọn níwèé rẹ̀ lọ, wọ́n gbé jáde kárí. Evidence wà táwà ní. Òǹpẹ̀tù àtolúgbọ́n àtolúkòyí àtàrẹ̀sà àwọn ní àjọ pààlà. Wọ́n jọ pààlà ni. Kò sínú bẹ́ẹ̀ nìkan fẹ́ nìkan lẹ́nìkan lọ́wọ́. Kò sóòótọ́ ń bẹ. Gbogbo gbà wáṣẹ̀ Olúgbọ́n, Òǹpẹ̀tù, Àrẹ̀sà, Olúkòyí wọ́n jọ làálàá ni láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Bàbá Ètúndé ariwo. Kìí ṣe ọmọ Àtòèbí. Lábísí ni bàbá rẹ̀. Lábísí ló bí. Èyí ṣàtòèbí ló bí Lábísí. Kí ló tí ọmọ jókòó bàbá tiẹ̀? Efi jókòó bàbá ń bàbá. Ó kọ bàbá tiẹ̀ ló yẹ kó jẹ́. Tó gbogbo tí ń sọ, bàbá sòótọ́ díẹ̀ yọ parọ́ díẹ̀. Ìgbà tí Òǹpẹ̀tù Àtòèbí dé ọ̀dọ̀ àwọn ọmọ bàbá rẹ̀ ló dé sí ní Ìjẹ̀rù yìí. Àwọn Olúya ti wà bí. Àwọn tó jẹ́ àwọn ọmọ bàbá rẹ̀ wọ́n ti ń bẹ bí, ó sì dé sọ́dọ̀ wọn. Àwọn ní àgbà sọ́dọ̀ ilé Ìkọ̀rọ̀ ló sì dé sí. Tó gbogbo sọ́kùsọ̀ tẹ́ ń pé ogun ló tú òjé, ogun kan ò tú òjé o. Òṣogun ló tú òjé, ìjà oyè ló tú òjé. Ìjà oyè pé ètò ní pé Àtòèbí jẹ oyè tọ́jọ́ mọ̀ kẹ́yìn ṣáájú àwọn ẹ̀gbọ́n rẹ̀ ló ní kálukú bínú túká mbẹ̀. Kò sógun ẹgbẹ́ tó wọ òde. Kò sógun ọjà mbẹ̀ o. Kí ètò ní máa jókòó bàbá rẹ̀. Kọ́ mọ̀ gbòókò Àtòèbí kì í mọ́. Èmi ló kọ́ bàbá mi.
orúkọ bàbá tèmi ní sì máa jẹ́. Ọ̀rọ̀ tí bàbá Ètúndé sọ, Ètúndé Ariwo, ó kù díẹ̀ tí wọ́n bá jójúlówó ọmọ ọkọ, kò yẹ kí wọ́n sọ bẹ́ẹ̀ rárá tọ́. A jẹ́ kí wọ́n ti gba àbàtẹ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn kan ní wọ́n fi sọ gbogbo tí wọ́n ń sọ. Àgbàlagbà ni wọ́n, ó yẹ kí wọ́n mọ déédéé ọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ sọ. Ọ̀rọ̀ tí ó bá máa kàn yàn lábùkù lọ́jọ́ ọ̀la èèyàn gbọ́dọ̀ máa sọ. Torí tí wọ́n ń pa ní tàǹtàn tí wọ́n ń pa ìtàn ọ̀rọ̀ ni tí wọ́n ní kí wọ́n lọ wúwo inú ìwé Oyèrìndé, kò sí mbẹ̀. A ní ìwé Oyèrìndé lọ́wọ́, kò sí mbẹ̀ gbogbo tàn tí wọ́n sọ. So ìtàn ọ̀rọ̀ ni wọ́n ń pa, wọ́n ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ ni. Àbẹ̀tẹ́lẹ̀ sì máa fọ́jú olóòótọ́. So dáwọ́ àwọn òfẹ́ máa bá wọn ṣàgbájá lónìí, lágbájá a sọ̀rọ̀ lónìí, a sọ̀rọ̀ lọ́la. Ajá ní ń gbó, ajá ní ń gbó. Ọ̀rọ̀ wọn ni ó dàbí ọ̀rọ̀ rédíò tí ò lè sí. Ẹ bá jọmọ ọkọ, ọwọ́ ọ̀tún ni ó fi júwe ilé bàbá rẹ̀. Èèyàn ti gbọ́dọ̀ ti torí bá ní ọ̀dà kọ́ bá àárọ̀ jẹ́, àwọn ń bá àárọ̀ wọ́n sì ń balẹ̀ jẹ́. Èrè kí làwọn ọmọ wọn jẹ́ ń bẹ̀ báyìí? Ó yẹ wọ́n ronú ọ̀la pé tá a bá so ìta àtúnṣọ̀la gbogbo akásì máa wà láyé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní balẹ̀ gbogbo wa jẹ́. Gbogbo ọmọ tá a bí, tá a ní pátápátá, àtàwọn ìyá wọn, àtàwọn bàbá náà, Ọlọ́run ní bàjẹ́. Ẹni tí ó bàjẹ́ kò ní wà ní wa. Dúpẹ́ lọ́wọ́ yín gan-an. Wo ni kíni kan dé tí ń fi mọ̀ tán ẹnìkan. Èyí tó dé ohun tí ọ̀bá jẹ́ pé wọ́n ní a máa ṣe ẹ máa bẹ́ẹ̀bẹ̀ ẹ máa bẹ́ẹ̀bẹ̀. Kí sọ ọmọ orí ìtẹ́? Kí ṣe ọmọ orí ìtẹ́ rárá. Wọ́n kàn mí fò. Wọ́n lo agídí. Agídí ó sì lè ràn wọ́n lọ́wọ́. Gbogbo tí wọ́n lọ tójú bọ̀ tán tọ́ bọ̀ ní ẹ̀sìn. Ní igbá ni wọ́n yìn ní wọ́n yìn bàjẹ́ sí. Tí wọ́n bá wọn tẹ̀ kótó. Ní igbá gbogbo wọ́n yìn bàjẹ́ sí. Bó làwa ń lọ, bó là ti ń bọ̀. Bó ní tàtàǹtà ti débi yànkọ́ sí lẹ́nu. Irú wọn lágboolẹ̀. Wọ́n bì lóhùn wọn kéré o, wọ́n kéré gan-an. Tó bá yẹ kéèyàn ó pè wáṣẹ̀ tí ọgbà àtòyè lọ yẹ kó máa jáde. Orí ní ṣe jáde lẹ́nu wọn. Tí wọ́n bá gbọ́ tí wọ́n gà á, ó yẹ wọ́n tó mojú ara wọn. Wọ́n ní náà ń jó lójú omi. Àwọn àgbàlagbà wọ́n sọ pé lágbájá ọlọ́rẹ lọ kó wá lọ kérú ẹ̀ wá. Ilé wà lẹ́nu tí ń fa ẹnu sí gbogbo ilé pátápátá. Ó kéré. Wọ́n ní a máa ṣépè, a ní ṣépè, gbàkẹ́lẹ́ kan ò ní gbòfò. Wo wọ́n ti wá. Ọmọ àlè ó fi àgbọ̀n ọkọ. Ó yà mí lẹ́nu. Bá a lè bá lu rẹ̀ lẹ́nu rẹ̀, ó máa jáde. Adáwọn tó gbé tó ti gbé láwọn tí wọ́n àtún lọ wá yàn fúnra. Ọ̀rọ̀ mi ọ̀pọ̀. Àbá wájú. Akínyìn rẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jókòó. Ọlọ́run ní fi àkókò pè yín lẹ́jọ́. Lórí ọ̀rọ̀ tí Ètúndé sọ,
àti ìtọ́fẹ́ kí aráàlú ọmọ òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Gbogbo tí ń sọ pátápátá irọ́ ni. Ẹni tó jẹ́ ọmọ nínú bàbá kò ní sáta bàbá rẹ̀. Number one, Oyètúndé ó ní òun ni Mágàjí Atóèbí. Bí Mágàjí Àsàmú Atóèbí ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé ọmọ jábọ́ lójú ọ̀run sí kì í ní bàbá. Àsàmú kò sẹ́ni tí ọmọ ọlọ́ba ní orílẹ̀ Ìjẹ̀rù. Atóèbí yìí ló sì fi èrú jọba tó fi di pé ogun bẹ̀rẹ̀. Àlọ́bì tán lónìí ẹ̀yìn pamọ́dọ̀la. Nígbà tí wọ́n jà wọ́n túká, gbogbo àwọn èèyàn túká kò lọ́dọ̀ àwọn bàbá wa túká kò lọ́dọ̀ ẹ̀. Ó kò nìkan lù ìlú Ọ̀gbàmọ́ ó náà fún akọrí sí Ìkòyí àti Ìkòyí ló ti padà wá sí báyìí. Òdúó sí ọ̀dọ̀ òdúó síbi kankan orílẹ̀ rẹ̀ náà lọ wà. Orílẹ̀ Olúòjé lọ wà. Òdúó sí ọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́hùn. Orílẹ̀ Olúòjé gangan lọ wà. Ibẹ̀ sì la fẹ́ wà tí lò ní. Nígbà tó wà ńbẹ̀ wọ́n bá ọba lọ. Oyètúndé ló wá sọ yín pé òun ni Mágàjí Atóèbí. Ọba wo ló fi jẹ gangan náà? Òbí léèrè. Ọba wo ló fi Oyètúndé jẹ Mágàjí? Ọ̀dọ̀ ta ni tí ń ṣe kábíyèsí? Ìpàdé ọba wo ní lọ? Ẹ̀yin ọmọ Oyètúndé ẹ sì lánúlẹ̀. Oyètúndé ń fọyín lójú lọ́jọ́ iwájú. Ẹni nǹkan rí ní í ṣe. Náà bí Olúwa ti ní àwa lè má sí mọ́, a sì lè wà. Ìran Oyètúndé ò lè borí ìtẹ́. Nítorí pé ó níbi tó ti wá. Bàbá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní kì í sọmọ ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í sọmọ ọ̀tẹ̀ rárá o. Kì í sì ṣe ọmọ Olúòjé rárá. Níbi tó ti wá, òun náà mọ̀. Ṣé lọ́la káti ẹ̀wà wípé àdálẹ̀ ẹja máa bá lọ? Ṣé lọ́la ṣé àwọn ọmọ Oyètúndé ṣé wọ́n lè yọjú sí tẹ̀ mọ́? Tí wọ́n bá sì yọjú sí tẹ̀, ìtẹ́wò ni wọ́n yọjú sí. Ọlọ́run méje ń bí máa sí bọ́jọ́ ọ̀la rẹ̀ jẹ́. Olúbọlá Ọlájẹ́ Oyètúndé. Nítorí náà o, kìí ṣe Mágàjí Atóèbí, Àsàmú Atóèbí, gbogbo ẹnu mo fi ń sọ. Mágàjí Atóèbí òun ní, Àsàmú Atóèbí òun ní. A sì ní fọ́tò tó kó gbogbo wa pọ̀ tá a yà nínú ilé rẹ̀. Fọ́tò ń sì wà òun náà ní.
ó ní. Níbo wá ní mọ́gàjí mi kan wà? Kò sí mọ́gàjí mi wá o. Òun pé tí o sì fẹ́ lómi ìjẹ mọ́gàjí. Bẹ́ẹ̀ ni, jọ́kẹ̀ẹ́dógún làá sì ń ṣèpàdé láàfin. Mọ́gàjí wà nìyí. Nítorí náà, Àṣàmú Atéèdí ní mọ́gàjí tiẹ̀ tó sì yọjú sí gbangba tí gbogbo èèyàn mọ̀. Ó wá lè rọrùn, ó sì lè ṣeéṣe. Kó náà lọ́dọ́ bá tiẹ̀ lẹ̀. Kọ́ lọ́dọ́ bá tiẹ̀ lẹ̀. Àgọ́ ọ̀jà sí. Tó mọ́gàjí ti wà ní. Kìí sí mọ́gàjí o, Yétúndé sí mọ́gàjí. Ẹ̀yìn tó sọ kọ́lọ kó jẹ, mo fún ọmọ́nà kọ́lọ kó jẹ, kọ́lọ kó jẹ. Ọjọ́ ẹni tí mo fẹ́ sọ sí. Kábíyèsí mọ́gàjí o. Ọjọ́ pẹ̀lú ní Bàbá Yétúndé, kò yẹ ṣe mọ́gàjí Àṣàmú Atóyèbí o, kò yẹ ṣe mọ́gàjí Atóyèbí o, lóko tóyè bá ń kọ́lé inú ilé wọn la wà yìí, àwọn ọmọ ojúlówó Àṣàmú Atóyèbí la dúró yìí, gbogbo wa la péjú pésẹ̀ tá a wà bíbà yìí, àdá wọn mọ́ o, àdá wọn mọ́ o, àwọn ọmọ wọn kìlọ̀ fún wọn o, àmọ́ wọn o, wọ́n yẹ sara wa rárá, ọ̀rọ̀ tí wọ́n ń sọ kìí sọ̀rọ̀ ọmọ àgbàlagbà, ọ̀rọ̀ ọmọdé wọ́n ń sọ, ó ju ẹnu wọn lọ, àmọ́ wọn. Bàbá Yétúndé tó sọ̀rọ̀ nínú pàdé ọmọ Àṣàmú, ìdílé Àṣàmú Atóyèbí tá à ń ṣe àtàwọn ọmọ wọn àti bàbá àwọn ààrẹ ní ìrẹ̀kan rí. láàfin gan. Àti láàfin ìpàdé àti tàǹtì àmọ́ wọn. So, mọ́gàjí Àṣàmú Atóyèbí, bàbá yóò tó yè, ìlà bá ń kọ́lé ilé mọ́gàjí, ìwà ilé wọn láti ṣèpàdé Àṣàmú Atóyèbí. Àwọn sì máa ń kó wa lọ pàdé ààfin. Níjọ́ kẹẹ̀dógún, Sunday kejì là ń ṣèpàdé ìdílé Àṣàmú Atóyèbí nínú ilé wọn. Nínú ilé mọ́gàjí, inú ilé wọn náà láti wà bí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn ọmọ wọn àrí wọn pàdé rí. Ní bàbá tó sọ̀rọ̀ àrí wọn pàdé rí. Ibi ẹ ti wà àmọ́ wọn. Wọ́n ń sára wa.